كبيرا والحمد لله كثيرا فسبحان الله بكرة وأصيلا. أيها الناس اعلموا رحمكم الله أن الدنيا دار الفناء لا دار البقاء. اعلموا أن كل هذه قريب وإنما البعيد ما ليس بياتي استعدوا للموت فإنه لا شك فيه آتي. وأعلموا أن هذا اليوم يوم سرور ولودكية سنة أكيدة واجبة على الأحرار البالغين ولا تجدوا على العبيد وعلى الحجاج. واعلموا أن أفضل من صدقة سبعين ديرانا ولا تتركوها إن كنتم قادرين عليها فإن الله لا يضيع أجر المحسنين. الله أكبر بسم الله أكبر دودو تلو ني لوبو لوبو مما الله أوبا أوبا تو سي بي اون كا بوبو وا مسلمين فير تا فين ديدي تا فين كيرو اسوبا ايجومي او جامي اوري ري فون وا بابا تو دا وا سان سان وا رو لا سان وا لا اكي ايلا اكي لاتاري اكي مغرب ادوكي شاي كابيسي الله ادوبه لودو ري. Ayo anasu ape yin eniyan ilamu e mo o rai mo fun mo lohu olohun o mo keyin yo mo kewa olohun ni atun mo pe anna duniya dajudaju ile aye daru ni fanayi ile atanje ni ile ti nkan to ile ohun to nto ni ile aye la daru le bakohi ile aye ki se bi te eyan seku sile si titi ti gogo ma ku kabi ese olohun ìlàmù àríkàtúmọ̀ ànàkú láti kọrí ibu gbogbo tó bá ti dé ó ti súnmọ́ kíní kan dé ó ti súnmọ́ wàyínà málùbà èèdùn bákan náà ó tún ti jìnnà tó fẹ́ sí ìyàn tó nígbà tí wọn bá ti kú òun bẹ́ẹ̀ ó lọ́dọ̀ ọ̀nù ni má láìsàbẹ̀ àti kò sí bí nǹkan ó ṣe wà tí kò wá ní débákálùkù ìtàn ìdun lèlè mọ́tì kí gbogbo wa ká máa múra pé ìjọkan ajọkan tóníkàlùkù ó fàyè lẹ̀ fàyínàwó láṣàkà àti dájúdájú kò síyè méjì inú ẹ̀ pásìkò tíkàlùkù bá tó yóò padà sọ́dọ̀ ọlọ́run. ẹ wọ àwọn ẹran tí à ń dún bù yìí náà ẹ̀dá ni wọ́n ọlọ́run fi kí ànábì wa ibrahima wípé kó fi ẹran dípò ànábì ismailu fún ni torí àdéhùn tó ti ṣe síwájú ọlọ́run. ọlọ́run sì ń gbàgbé àdéhùn ló fi jẹ́ pé bá a bá fẹ́ ṣàdéhùn kinní kan ẹrù dáadáa kẹ tó sọ ànábì ibrahima jẹ́ ní tó gba ọlọ́run ọgbà gbàgbọ́ tó di kọ́ náà ló jẹ́ kó lè lọ mú aṣẹ́yẹṣẹ́ lóru mẹ́ta ó lálà lóru kínní ọlọ́run lọ má déhùn sẹ́ ó lálà lóru kejì lọ má déhùn sẹ́ ó lálà lóru kẹta lòun náà bá dìde tó bá fi di ní tó pe àwọn ìyàwó ẹ̀ ó pe sáràtù sáràtù takú pé òun ò lè fi tòun lẹ̀ ó wà lọ bá hájàrà ọmọ ọba mọ́níkì jabari ọmọ ọba pàtàkì kan tí wọ́n fún nígbà tó rìnrìn àjò tó ló bá lọ bá mo ṣàdéhùn síwájú ọlọ́run ó sọ bẹ́ẹ̀ fún yẹn pé mo tètè lánàá lẹ́ẹ̀mẹta pé ọmọ yìí mo ní màá fi ṣe sàrà síwájú ọlọ́run gbà tí mi tè mọ́ ìyàwó ní bójú mi ló fẹ́ mú mi obìnrin rẹ ó ní bójú mi ló fẹ́ mú mi tó bá sì jọmọ náà ni tó á ní rẹ amúdúlélà ìrọ̀bílàlámi tó bàbá ní ismail abẹ́adébì kan máa ní sọlójú ọ̀nà yìí ìyẹn bá ń lọ ní tiẹ̀ àṣetán bá sáré wá bá gbogbo bàbá ẹ̀ ń lọ pa ẹ̀ ni ó bá lẹ̀ lóko ó tún padà lọ sẹ́yìn ìyàwó á ní mi ò lè dún lè kí n tiẹ̀ rọ́mọ yẹn díẹ̀ náà kó tó di kó lọ ó wá ń gbà tí wọ́n lẹ́yìn ó ń bọ̀ bàbá ń lọ níwájú ó ń bànújẹ́ ọmọ ń lọ níwájú ọ̀gbọ̀n bàbá ń lọ lẹ́yìn ọmọ ó ń bànújẹ́ ọmọ ń lọ níwájú ó ń yọ̀ kò kú mọ̀ pé bàbá òun fẹ́ lọ ṣe nǹkan fóun ni ó ṣàṣe bẹ́ẹ̀ ìyàwó ìwọ́ tẹ̀lé kóhun tiẹ̀ rí díẹ̀ síná kó tó di pọ́ ọmọ náà máa bọ́ sọ́hun so ó rọjú bẹ́ẹ̀ ló fi jẹ́ pé obìnrin ó gbọ́dọ̀ sọ mí ìtẹ ara ẹ̀ fọ́kọ ẹ̀ pátápátá korongodo irú kò yóò nǹkan wà kódà kọ́kọ́ náà má ní kankan ó láti sọ pé ìtẹ ara rẹ̀ fọlọ́ torí ilé ayé tá a wá yìí kì í ṣe ilé àwa ìlọ tó wáyé pé ilé ayé àwa ìlọ ni anábì ìbáṣẹ wà láyé dì í sìn tí wọn ń torí pé ọlọ́run ọba ó ti sàṣọ tẹ́lẹ̀ pé tó wọn tásìkò kákòókò ni ìyá ìbátẹ̀lẹ̀
ọ́nà sọ pé ilé mẹ́ta lódù kò tó ń sọ nu ni ní mìíràn tó ti lọ sọ pé yẹn wọ́n sọ ẹ̀mẹ́ta tọ́lọ̀ ń dákun aláàánú kò já aṣọ líle wàhálà mú ẹ mọ̀ ó gbogbo ẹ̀yìn tẹ́ ẹ wá sí nìyí ọlọ́njẹ́ ògbó ó ṣoríire àlàáhásà lìyà ọmọ dájúdájú èní yóò mú sùúrù rì ó jẹ́ ọjọ́ ìdùnnú fáwa ènìyàn pé kì í ṣàwa ni bàbá wa pa kì í ṣàwọn ọmọ wa lápá ìyá tọ́pẹ́ lọ́dọ̀ ọlọ́run wàlúwòtò bí yà ẹ̀rí ọjọ́ oníyà yìí súnà tó na àkíńtà tó ó jẹ́ súnà kan tó lágbára ni wájú pàtó èyí tó tún lágbára gan sí alàlẹ́ àkàrà rè fún gbogbo ẹni tó bá jẹ́ ọmọlúwàbí èèyàn àlìbáàlì kìínà lẹ́ni tó yẹ pé lẹ́ni tó kó ṣẹ́kù lẹ̀ lórí lẹ̀ kò ṣe é máa sọ ìrẹ́tọ́ ọlọ́run kẹ ọlọ́run gẹ̀ olówó lọ́wọ́ ó wá ń sọ yí pé ìwọ ò lè máa wéèsì owó dànù kó máa lọ pẹ̀ràn ẹ̀rọ yẹn nǹkan tí ọlọ́run bá yọnu sí pé kápá ni torí bẹ́ẹ̀ fẹ́ni tó lówó lọ́wọ́ ó gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ wàlà àtàjẹ́bù alàlẹ́ àbídì ẹni tó bá jẹ́ pé ó ń bẹ lẹ́ni tó ń ṣerú lọ́dọ̀ ẹnìkan ni ẹni tó ń ṣerú lọ́dọ̀ ẹnìkan kò lágbára kankan bákan náà wàlà alàlẹ́ hujjaji àwọn tó ń ṣiṣẹ́ ajì lọ́wọ́ ojú iṣẹ́ kan làwọn ń ṣe lọ́mù wàlà mú ẹmọ̀ àná abdulu mẹ́sàdákàtì sàbùhínà dìrànà ẹ̀wọ̀n mọ̀ ọ́ pé dájúdájú sàrà àtọ́lọ̀ ni a ṣe yìí ó lọ lájú kéèyàn ná owó rẹpẹtẹ lówó rẹpẹtẹ gan tọ́pẹ̀ndínlá nìní padà tájúrù bú ha ọlọ́ọ̀ni ẹ̀ má pè sọ́ ọ́lẹ̀ o kó o lówó yẹn lọ agbọ́tẹ́ tí ò lówó lọ́wọ́ tó jẹ́ ìnira wà fún ṣùgbọ́n tó o nílò wà ní mìíràn ìwé sí tàmùrà mi ọmọ mi tí mò ń rọ́lẹ̀ kọ̀ọ̀kan àwọn ni màá máa sáré wọn ọlọ́run tó lágbára kó o pẹ̀rọ ló lágbára kó o tún kọ́mọ lẹ́kọ̀ọ́ agbára ẹ̀kọ́ ọ kábíyèsí ọlọ́run nkùntùnkọ́dìrì náà lé ha nípa ìgbà tó bá ẹ̀kọ́ yẹn bá lágbára lórí àti ṣàrá yìí fàyínà láàyùdí àjẹrà ni mò ń sinmi iná lọ́jọ́lọ́jọ́ ọlọ́run ọba kì í lọ lára ẹ̀sùn àwọn ẹni dáadáa ẹ̀sùn ẹni rẹ torí bẹ́ẹ̀ gbogbo wa náà tí a fẹ́ ṣe ètò ìpẹ̀rùn léyà náà kọ́lọ́m ràn gbogbo wa lọ́wọ́.